Praise the Lord. Hallelujah. Ọlọ́run wa tó dúpẹ́ wíkẹ̀ndì yìí o. Òní ọjọ́ Sátidé ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2025. A dúpẹ́ pé ẹ tó pa wá mọ́ nínú gbogbo rògbòdìyàn tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra ò jẹ́ ká nípìn ńbẹ̀. Àtèmi o tí mò ń sọ àtàwọn ènìyàn mi tó ń gbọ́ kódà àtàwọn tí ò fẹ́ gbọ́ gan tó ń rin wọ́n lára. Olúwa wọ́n ṣáà wà láyé, wọ́n wà láàyè, wọ́n tún wà láàyè wọn. Olúwa a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ gba ọpẹ́ wa. Jésù gba ìyìn wa. A tún lọ nínú ọ̀rọ̀ lónìí. Ọ̀rọ̀ náà Ọlọ́run jẹ́ kó yé wa. Jésù jẹ́ ká lè mú lò. Jẹ́ kó wúlò fún ayé wa. Jẹ́ kó sọ ayé wa di tuntun. Mo ní kó sọ ayé wa dọ̀tun. Mo ní kó ṣe àwárí ayé wa. Kí ayé wa kó wu ẹ̀yìn Ọlọ́run. Ògo ni fún orúkọ yín bàbá. Jésù Olúwa wa. Àmín. Kókó ọ̀rọ̀ tòní. Òun náà ni a ó rí nínú ìwé Pétérù kínní orí 4 ẹsẹ̀ 8. Ju gbogbo rẹ̀ lọ, ẹ ní ìfẹ́ tí ó gbóná láàrin ara yín, nítorí ìfẹ́ ní ń bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Kókó ọ̀rọ̀ tòní ni nítorí ìfẹ́ ní ń bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. And in English, love covereth multitudes of sins. Love covereth multitudes of sin. Ìfẹ́ ní ń bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ìfẹ́. Ẹsẹ̀ Bíbélì kan ní èdè Yorùbá tilẹ̀ sọ pé ẹ ní ìfẹ́ tí ó gbóná láàrin ara yín. Ẹ ní ìfẹ́ àṣẹ́fẹ̀ tí ẹ̀ tún máa gbóná. Hot love. Ìyẹn ni à ń pè ní genuine love. Agape love. Ìfẹ́ tó gbóná ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìfẹ́ tó péye. Ìfẹ́ tí ò ní ẹ̀tàn nú là ń pè ní agape love. Kò ní ẹ̀tàn nú. Tẹ́ni yẹn bá sọ fún ẹ pé God bless you, Yorùbá kọ́ ló sọ. God bless you náà nìtumọ̀ ẹ̀. Kò ní fi itọ́ funfun sínú kó tu ẹ̀jẹ̀ jáde. Kò sì ní fẹ̀jẹ̀ sínú kó tutọ́ funfun jáde. Ohun tó bá ti sọ yẹn bó ṣe wá láti ọkàn ẹ̀ nìyẹn. Ìfẹ́ ó ń bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ìfẹ́ tó gbóná ó ń bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Bíbélì ní tí a bá sọ pé àwa kò dá ẹ̀ṣẹ̀, ó ní a tanra wa jẹ lásán ni. Ó tiẹ̀ tún tẹ̀síwájú kò dúró ńbẹ̀. Ó ní a jẹ́ pé òtítọ́ kan àti òdodo kan kò sí nínú wa. Praise the Lord. A jẹ́ pé pẹ̀lú àwa gan tá la born again, a jẹ́ pé a sì ń ṣubú sínú ẹ̀ṣẹ̀ náà. A jẹ́ pé àwa gan ṣì ní problem díẹ̀díẹ̀ o. A jẹ́ pé a tí ì pé ibi pípé là ń lọ, a sì tí ì débẹ̀. Torí tá a bá ti débẹ̀, èmi àti yín rèé, àti lọ. Táwọn táyé bá ń kọ nílé ló lọ tàràrà. Samson Adéwùmí relé rẹ̀ nílé ló lọ tàràrà. Àwọn ọmọ mi ó fún yín ní màálù jẹ torí mi náà fún àwọn tó wá bá mi sìnkú bá mi jẹ. Àtàwọn tó wá bá mi sìnkú mọ́ mi mo fún wọn jẹ. So àwọn ọmọ mi náà ó fún yín ní màálù jẹ. Samson Adéwùmí lọ ọmọ ọlọ́mọ. Àṣekú ni màá ṣiṣẹ́ bàbá mi. Iṣẹ́ torí mi tí mò ń ṣe lọ́wọ́ yìí. Àṣekú ni màá ṣe wọn rìtáyà ń bẹ̀. Ibi tí màá rìtáyà gbogbo iṣẹ́ òòjọ́ mi sí nìyẹn. Torí pé iṣẹ́ yìí àfirán mi ni àìgbọ́dọ̀ má ṣe ó wà lórí mi. Àfirán mi ni. Máa wá gbọ́ ìwọ tó rò pé ńgbà tó ti born again yẹn ò dẹ́ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan lókù tó mọ̀ dáhùn torí ò ní lè jáde síta. Kàn wá gbọ́ pé mi náà mo tún dẹ́ṣẹ̀. Torí tó bá ti dẹ́ṣẹ̀ bẹ́ẹ̀, já lọ sínú 1 John
Jésù dára pọ̀, Jésù dára pọ̀. 1 John ló pé o chapter 2. Mo fẹ́ ka jẹ́ kí n ka 1 to 4. 1 to 4. 1 to 4 chapter 2. 1 John chapter 2. Mo fẹ́ ka 1 to 4. Mo gbọ́n tí Bíbélì wí o. Ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kí ẹ má bàa dẹ́ṣẹ̀. Ọmọ ló pé o, born again. Eléyìí tí ìṣẹ́ tí ò mọ Ọlọ́run wa sọ̀rọ̀ yẹn o. Born again léléyìí o. Kí ẹ má bàa dẹ́ṣẹ̀. Torí ó mọ̀ pé ẹ lè dẹ́ṣẹ̀. Ó mọ̀ pé mo lè dẹ́ṣẹ̀. Ó mọ̀ pé a lè dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n ká má bàa dẹ́ṣẹ̀, gbogbo wa tí a jẹ́ ọmọ rẹ̀, Jésù ló ń sọ̀rọ̀ níbí. Ó ní kí a má bàa dẹ́ṣẹ̀. Bí ẹnikẹ́ni bá sì dẹ́ṣẹ̀, ẹ mọ̀ pé ẹni tó bá dẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ ó ṣe mistake ni. Àwọn ẹlẹ́ṣẹ̀ ló mọ̀ọ́mọ̀ ń dẹ́ṣẹ̀. Ẹni tí ò bá mọ̀ọ́mọ̀ ń dẹ́ṣẹ̀ òun ṣe mistake ni. Ẹni bá mọ̀ọ́mọ̀ ń dẹ́ṣẹ̀ òun lẹlẹ́ṣẹ̀. Bí ẹnikẹ́ni bá sì dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí lọ́dọ̀ Bàbá, Jésù Kristi olódodo. Tó bá ti dẹ́ṣẹ̀, òun lálágbàwí wa yóò ní. Jésù, Samson Adéwùmí tó ló ń mú bọ̀ wá fún mi nìyí. Òun ló tún bínú sẹ́nìkan tí mo ń wò yìí. Ó bínú gan-an. Lóòótọ́ àníkán mọ́ bínú o. Ṣùgbọ́n ṣé oòrùn ò sì ní wọ̀ bá bínú ẹ̀ yìí? Òní ò mọ solicit fún mi. Ọlọ́run, mo jìyà púpọ̀ lórí Samson Adéwùmí gan. Alágbèrè ní tẹ́lẹ̀. Kódà ológogoro ni. Kò sí ìwà burúkú tí ò pé sí ọwọ́ rẹ̀. Nígbà tó wà ní school gan, àwọn classmate ẹ̀ jẹ́rìí pé ó burú Jésù. Ó máa ń dá wàhálà lé, ó máa ń jà gan-an. Nísìn mo dẹ̀ ti ṣiṣẹ́ nú ayé ẹ̀ ti ń yí padà. Bàbá ẹ bá mi fún ní orí ọ̀fẹ́, ẹ bá mi ṣàánú fún. A máa bẹ̀ mí, a máa bẹ̀bẹ̀ on my behalf lọ́dọ̀ Ọlọ́run. Look at how meek Jesus is. Tí n bá ṣe mistake dẹ́ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ yàtọ̀ sí ẹni tó ṣubú lu ẹ̀ṣẹ̀ o. Ẹlẹ́ṣẹ̀ ni gbòógì. Ẹlẹ́ṣẹ̀ ibi tí gbogbo wa ti wá nìyẹn. Ẹlẹ́ṣẹ̀ lẹ everybody. Ìgbà tí àwa kọ̀ọ̀kan wá rí pé ẹ̀ṣẹ̀ yìí tá ń bá lọ yìí kò lè gbé wa débì kankan àfọ̀run àpáàdì o. Ọlọ́run wá ràn wá lọ́wọ́. Ìyè wa wá ṣí. Àwa ní èmi náà ló ṣẹ̀ṣẹ̀ burúkú báyìí. Ọlọ́run dáríjì mí o. Ọlọ́run wá dáríjì mí. Ó wá mú mi mọ̀nà ìyè yìí. Òun ni mo ṣe ń kọrin kan, jẹ́ tó kọrin fún ọmọ láìkí orin púpọ̀. Mo ti mọ̀ ọ̀nà ìyè yìí náà, rárá mi ò ní padà. Jésù lọ̀nà ìyè náà tó lọ sílé ògo. Ṣẹ́yìn ti mọ̀ ọ̀nà ìyè yìí náà, rárá ẹ ò ní padà. Jésù lọ̀nà ìyè náà tó lọ sílé ògo. Àní àwa ti mọ̀ ọ̀nà ìyè yìí náà, rárá a ò ní padà. Jésù lọ̀nà ìyè náà tó lọ sílé ògo. Àwa tó ń bá wí nìyí o. Kí ẹn tó ka verse 2 kò gbọ́. Òun sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í sì í ṣe fún tiwa nìkan, ṣùgbọ́n fún ti gbogbo ará ayé pẹ̀lú. Nípa èyí ni a sì mọ̀ pé àwa mọ̀ ọ́n bí àwa bá ń pa òfin rẹ̀ mọ́. Gbogbo ẹni bá ń pa òfin rẹ̀ mọ́, òfin 10 àti ẹyọ kan tí gbòógì tí Jésù fi fún wa, á lọ bí ìyẹn tó bá yá. Á lọ bí ìyẹn tó bá yá, kò tí ì sòní. Torí òun náà tó lọ fà á. Ẹni tí ó bá wí pé èmi mọ̀ ọ́n, tí kò sì pa òfin rẹ̀ mọ́, èké ni. Òtítọ́ kò sì sí nínú rẹ̀. Àwọn yẹn ni ògbólógbòó, àwọn yẹn lẹlẹ́ṣẹ̀. Praise the Lord. So tí ọmọ Ọlọ́run tó ti fayé ẹ̀ fún Jésù tó bá tilẹ̀ dẹ̀ wá ṣe mistake dẹ́ṣẹ̀, ṣé o ti rí? Kò sí ní tó nílò ju pé kó wá sí ìrònúpìwàdà padà, kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn,
kó dójú ti Sátánì ní gbangba. Sórí bó ṣe ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn, ò ń dójú ti Sátánì ní gbangba nìyẹn. Praise the Lord. Sórí nígbà tó kúrò nínú ẹ̀ṣẹ̀ tán, tó fi ayé ẹ̀ fún Ọlọ́run, pé ò dẹ́ṣẹ̀ mọ́, ò hùwà èṣù mọ́, ohun tó kù fún ọ ni pé kó wá gbé ìfẹ́ wọ̀. Agbádá ni kó dá, ọmọ dá bùbá àti ṣòkòtò, kó dá bùbá, kó dá ṣòkòtò, kó wá dá agbádá ńlá, agbádá kẹ̀tẹ̀ǹbẹ̀ bíi tàwọn ọba. Ìyẹn ni kó wá dá lé. Agbádá tó dá yẹn, ìfẹ́ ni kí agbádá yẹn jẹ́. Ó rí pé ò ní mọ́ ṣubú lu ẹ̀ṣẹ̀ ń gbogbo gbà. Fẹ́ gbogbo ènìyàn, love everyone, fẹ́ gbogbo ènìyàn. Máa ka àwọn ibi tí ìfẹ́ tán sodo sí nínú ọ̀rọ̀ Ọlọ́run, máa ka ibi tí ìfẹ́ wà. Orí arákùnrin kan ebi ń pa lóòótọ́ kò sọ, àbí arábìnrin kan lórí ebi ń pa lóòótọ́ kò láhùn, ṣùgbọ́n bẹ́ẹ̀ a ti kọ́ ọ nínú ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe lè mọrú àwọn ènìyàn bẹ́ẹ̀. Bágbára ẹ̀ bá ti ká láti ṣàánú fún, mọ́ bójú fò ó. Rí pé o wá àánú tiẹ̀ rí. Gbogbo ibi tí Ọlọ́run fi ń kọ́bà ẹ̀ṣẹ̀ nìyẹn. Ìwọ mọye ìrà tó ti tẹ̀ mọ́lẹ̀ lónìí tó ti jáde. Àbọ́lọ̀ nǹkan ló dá wọn. Àbó rò pé inú Ọlọ́run dùn sí kó mọ pa ohun tí ó bá dárẹ́. Bẹ́ẹ̀ ò sì mọ̀. Bẹ́ẹ̀ ò sì mọ̀. Ẹ̀ṣẹ̀ àìmọ̀ọ́mọ̀ dá nìyẹn. Bẹ́ẹ̀ ò sì mọ̀. Sórí Sátánì tí àwọn kan ni ẹ̀yin tẹ́ ń gbọ́ mi kọ́ o. Ọlọ́run ò ní sáyé tiyín bẹ́ẹ̀ o. Sátánì ni ọ̀gá àwọn olórí burúkú. Gbogbo ẹni bá ń tọ Sátánì lọ láti lọ gbàgbára lọ́wọ́ ẹ̀, olórí burúkú ni. Kódà kó mọ gun jíìfù 10 kó so wọ́n mọ́ra wọn. Olórí burúkú ni. Gbogbo ẹni bá ti ń bá ọ̀tá Ọlọ́run jòbì, tó ń bá jẹun, tó ń gba nǹkan kan lọ́wọ́ ẹ̀ bí ìgbà tó rò pé òun fẹ́ níláárí, olórí ibú èèyàn ni. Kò sí nǹkan kan, mo ti sọ fún wa pé kò sí nǹkan kan tá a ní gbà lọ́wọ́ Sátánì. Àwọn ẹni bí ahun ní ráhun Sátánì he. Àwọn náà la kọ́ ọ̀run àpáàdì fún, kì í ṣèmi àtẹ̀yin. So ìfẹ́ tó gbóná ó ń bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ìfẹ́ tó gbóná. Ìfẹ́ tó gbóná. Mi ì sọ boyfriend and girlfriend di o. Ìyẹn kọ́ ni mò ń sọ o. Mi ì sọ ẹni fẹ́ gbàyàwó oníyàwó tó wá ń ṣoore fún àwọn ọmọ rẹ̀ tó ń fún wọn bisikíìtì àti súùtì. Ìyẹn kọ́ ni mò ń sọ o. Tó wá rí pé eléyìí jẹ mọ gbóúnjẹ fún, oúnjẹ tí ò gbé fún ìyàwó àtọmọ tiẹ̀ nílé wọn, ó wá lọ ń gbé fún, ó wá yàlè. Gbogbo ẹ̀yin yàlè. Ìfẹ́ kọ́ yẹn o. Irúfẹ́ tí yín kọ́ ni mò ń sọ. Ìfẹ́ tí yín yẹn ìjọ àbáráyé ìjọ mi àmọ̀ sọ. Ṣùgbọ́n léyìí ìfẹ́ tó pé, ìfẹ́ tá a gbé lórí òṣùwọ̀n, àdẹ̀rí ẹ̀tàn nínú ẹ̀. Gbogbo ohun tó ṣe yẹn ó funfun. Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, má gbàgbé Psalm 24 yẹn, lẹni tí ó gorí òkè Olúwa lọ. Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ìfẹ́ tá a wá ń sọ yìí, ìfẹ́ ẹni tó ní ọwọ́ tó mọ́, ọwọ́ ẹ̀ mọ́, kì í fọwọ́ ẹ̀ bà tèèyàn jẹ́, kì í fọwọ́ ẹ̀ pààyàn, àti àyà funfun, kì í hùmọ̀ ìwà burúkú sí ẹnì kejì. Ẹni tá à ń sọ nìyẹn. Ó ní ọwọ́ tó mọ́, ó ní àyà funfun, ó tún wá gbé ìfẹ́ wọ̀, ìfẹ́ tí ó ṣẹ̀tàn. Sórí bó bá béèrè ohunkóhun lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó dá lóhùn. Àfi tó bá jẹ́ pé nǹkan yẹn lè pa lára, Ọlọ́run ó kọ́kọ́ bá mú ìpalára nǹkan yẹn kúrò náà kó tó wá fún, torí ẹ̀bùn pípé lọ́lọ́run máa ń fúnyàn. Arákùnrin ẹ sọ pé báyìí sì ni pírọ́blẹ́mù tó ní, ìwọ ló wá lọ ń fi ṣe yẹ̀yẹ́ yẹn àbí? Ẹni ìjà òsì débá ló ń pèrè ẹ̀ lókùnrin. Eléyìí tó débá tó ń sáwá sọ́dọ̀ ẹ̀ yẹn, èyí tó jù bẹ́ẹ̀ lè débá wọ̀ náà, ó kàn mọ́ ni. Bíbélì ń fẹ́ kí a máa bá òun jórúkọ. Ọlọ́run fẹ́ ká máa bá òun jórúkọ. Kí lorúkọ Ọlọ́run mìíràn? Ìfẹ́.
ó gbọ́ ní John 3:16 kí n tó kà sí ọ. Ó ní nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kì yóò kú, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Àìnípẹ̀kun túmọ̀ sí àìlópin, ìyè títí láéláé, ìyè títí láéláé. Ẹni bá ti gbé ìfẹ́ wọ ìfẹ́ àìṣẹ̀tàn sí ọmọnìkejì, ìyè títí láéláé. Òun là ń gbìyànjú àti sọ fẹ́yìn olóṣèlú pé kẹ́ gbé ìfẹ́ àwọn ará ìlú wọ̀, kẹ́yìn náà kẹ́ bá lè ní ìyè. Ọlọ́run á fẹ́ yín gan. Ìyẹn ò dẹ̀ dín ọlá tí yín kù, kàn mọ̀ ni. Torí pé ẹ wá ṣoore fún aráàlú, ẹ ṣoore fúnra yín náà ni. Àwọn kan lánàá, wọn bí ìjẹta mi ti rántí ọjọ́ yẹn, wọ́n láwọn wá korúkọ tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ fún wa ní nǹkan kan, torí tí gọ́ọ̀mẹ̀ntì ti máa ń fi ránṣẹ́ sí wa, wọ́n ní kì í tẹ̀ wá lọ́wọ́. Eléyìí àwọn kan máa fi sákàǹtì wa ni. Àmì àgbọ́ ni o, ó dìgbà tá a bá rí o, torí irú ẹ̀ ò tí ì ṣẹlẹ̀ rí. Tí mi bá rírú ẹ̀ rí, téèyàn bá sọ fún mi, tí ìbá ti sọ Ọlọ́run ló sọ fún mi, mo gbọ́ ni o, màá máa retí. Ó sì dìgbà tí n bá rí kí n tó mọ̀ pé tòótọ́ ni. Ìfẹ́ aráàlú ni kẹ́ jẹ́ kí àwa ìjọba, àwa òṣèlú, kẹ́ jẹ́ ká kó jẹ wá run, kó jẹ ọkàn wá run. Aráàlú wo lebi ń pa, ẹ wá lọ bẹ̀, ẹ fún lóúnjẹ. Èbó oúnjẹ wa náà ni, èbó oúnjẹ Nàìjíríà ni, kì í kú sẹ́yìn lónìí. Ẹ fún lóúnjẹ. Níbo náà ti nílò omi? Àwẹ̀ tó fẹ́ dé báyìí, February bóyá 16 àbí 17 náà láwọn Muslim ó bẹ̀rẹ̀ àwẹ̀, wọ́n sì nílò omi. Ẹni tó fún ti ń gbé látàárọ̀, ó wá fẹ́ sínú, kò tó wá rómi mú. Ẹ lọ bẹ̀, ẹ lọ somi síbẹ̀. Ẹ lọ bẹ̀, ẹ lọ sọ̀nà síbẹ̀. Ẹ lọ bẹ̀, ọjà tán ń tà tán ní wọn rọ́jà tà yẹn, ẹ lọ bẹ̀ yín náà rà kẹ́ kó kẹ́ fún wọn lówó. Káwọn náà rówó ná lórí ìdílé wọn kọ̀ọ̀kan. Ẹ fìfẹ́ hàn wọ́n. Ẹ yé múrọ́ láàyè fún wa Christian àti Muslim ń jà. Àfáà tí mo ní lọ́rẹ̀ẹ́, wọ́n ju 20 lọ nílùú Ìlọrin tá jọ ń gbé. Bí n bá sì dọ́dọ̀ wọn, màá jẹun. Kí wá ni what's the big deal? Òun ló mọ̀ pé àfáà lòun, èmi náà ló mọ̀ pé evangelist ni mí. Ohun tí mo mọ̀ tó dá mi lójú, tóun náà mọ̀ tó dá lójú ni pé ìṣẹ̀dá ọwọ́ Ọlọ́run làwa méjèèjì. Ẹ fi ìfẹ́ hàn sí ara yín. Nínú ilé ìjọsìn yẹn, ẹ̀yin ọmọ ìjọ, ẹ fìfẹ́ hàn pásítọ̀, ẹ má dá yẹ̀yẹ́ ẹ̀ sílẹ̀. Pásítọ̀ fìfẹ́ hàn àwọn ọmọ ìjọ rẹ, kọ́ wọn ní òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run. Gbàdúrà fún wọn kán lè tẹ̀lé, káwọn pàápàá kán lè máa béèrè lọ́wọ́ Ọlọ́run fúnra wọn. Ní gbogbo alásàlátù wa, ẹ jẹ́ ká fìfẹ́ hàn ara wa. Ẹ má jẹ́ ká ṣàbòsí ara wa. Òtúrí ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, ọ̀dọ̀ mi ló ti wá tọrọ lánàá, ó ti fún ìyàwó rẹ̀ lóyún. Ìyẹn ò kàn ẹ́. N tó bá ní nípa ṣe fún. N tó bá ní nípa ni kó ṣe fún. Òtítọ́ àtòdodo kúkú ni. Òtítọ́ àtòdodo kúkú ni. Fẹ́ni tó bá gba Jésù gbọ́ o, yóò ráyọ̀. Òtítọ́ àtòdodo kúkú ni. Ẹni tó bá gba Jésù gbọ́ o, yóò rí ìyè. Òtítọ́ àtòdodo kúkú ni. Ẹ jẹ́ ká fìfẹ́ hàn sí ara wa. Nínú ìfẹ́ lọ́lọ́run ń gbé. Ọlọ́run ò sí níbi rúdurùdu, inú ìfẹ́ ló ń gbé. Jẹ́ ká wo ìwé Pétérù kínní náà. Mo fẹ́ ka ẹsẹ̀ 22. Pétérù kínní orí kínní, ẹsẹ̀ 22. Bíbélì sọ pé, níwọ̀n bí ẹ̀yin ti wẹ ọkàn yín mọ́ nípa ìgbọràn yín sí òtítọ́ nípa ẹ̀mí sí ìfẹ́ ara,
tí kò ní ẹ̀tàn. Ẹ fẹ́ ọmọnìkejì yín gidigidi láti ọkàn wá, gidigidi láti ọkàn wá. Bó ṣe ní kò fẹ́ nìyẹn. Ọmọnìkejì rẹ fẹ́ gidigidi láti ọkàn wá. Tí o ti rí n tó ń béèrè lọ́wọ́ èmi àti ẹ nìyẹn. Amen. Bẹ́ẹ̀ síbẹ̀ náà, òwe náà sọ̀rọ̀ o. Òwe orí kẹwàá náà sọ̀rọ̀ o. Mọ̀ gbọ́n tó wí. Ẹsẹ̀ 12. Bíbélì sọ pé ìríra ń ru ìjà sókè, ṣùgbọ́n ìfẹ́ bo gbogbo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ṣùgbọ́n ìfẹ́ bo gbogbo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ẹni tó bá ti mọ̀ pé o fẹ́ bá rìn, má fúnra sí i. Ẹni tó bá fẹ́ fúnra sí, má bá rìn. Ìfẹ́ la fi máa ń gba ìwà búburú lọ́wọ́ àwọn ọ̀rẹ́ wa tí wọ́n ti mọ̀ nípa ìwà rere. Ìfẹ́. Ṣùgbọ́n nígbà tó fìfẹ́ hàn, o lè rí tọwọ́ ẹ̀ tí ò dá yẹn gbà. Ọ̀rẹ́ rẹ̀ bó bá yáwó kì í san. Ó ti mọ́lá. Ọ̀rẹ́ rẹ̀ mo pé ò kì í sọ̀rẹ́ tèmi o. Sọ̀rẹ́ tèmi tí mi ti yáyàn lówó ẹniwò. Àfi tèmi rẹ̀ tá bá jọ n tí n bá nípa. Ó bá nídi 20,000 tí mo sì nípa 10,000. Ọ̀rẹ́ mi n ò lówó tèmi ó yá o, ń gba 10,000 yóò di díẹ̀ nínú bùkátà rẹ̀. Ó tún lè rọ́rẹ́ mi náà tọ́lọ́run tó fìfẹ́ sí lọ́kàn, tó náà tún lè ràn lọ́wọ́. Bá a ti ṣe nìyẹn, bá a ti lè ṣe ìfẹ́ láàrin ara wa kó yè kooro nìyẹn. So that àwa náà ò ní máa ru ẹ̀ṣẹ̀ káàkiri. Ìfẹ́ tó pé, Bíbélì sọ pé ó bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ìfẹ́ tó pé. Torí ìfẹ́ tí ò bá pé, wàhálà ló ń dá sílẹ̀ o. Láti òní lọ mo gba Ọlọ́run gbọ́ pé bí a ti ń gbọ́ ọ̀rọ̀ láti ẹnu mi yìí, a ó ní ìfẹ́ tó pé sí ara wa. Ìfẹ́ tó pé a ní sí ara wa. Lórúkọ Jésù, ẹ̀ṣẹ̀ wa tí Sátánì fi ń dún mọ̀húrú àbí halẹ̀ mọ́ wa lójoojúmọ́, Ọlọ́run yóò fi agbára tó fi ń jẹ́ Ọlọ́run yóò fi gbogbo ẹ̀ṣẹ̀ yẹn mọ́lẹ̀. Ẹ̀ṣẹ̀ yẹn ò sì ní dúró mọ́. Lórúkọ Jésù yóò sì dára fún èmi àti ẹ̀yin. Jésù Olúwa wa. Àmín. Today's message theme is love covered multitudes of sin. I read this out from the book of 1 Peter, chapter 4, verse 8, and I read, "And above all things, have fervent charity among yourselves, for charity shall cover the multitude of sins." The multitude of sins. Love. In fact, one of God's name is love. John 3:16, the Bible says, "For God so loved the world that he gave his only begotten Son, for whosoever believeth in him should not perish, but have everlasting life." God himself is love. He first of all loved us. Then we began to learn what love is from God. And then we began to love our brothers, ourselves, and extend it to God himself. If you love so much, your sins will be covered up by God, and so much too. So God is expecting you to live above sin. Even if you fall into sin, he said there is Jesus for you, who plead on your behalf. "Father, please forgive Samson Adewumi." You can put your name there. That's my own name.
Please forgive Samson Adewumi. He has also stumbled on one sin. God, please, I suffered for him. Please forgive him. And you too, who is sinning, don't keep your sins. Expose your sins. The Bible in one verse said, confess your sins to one another. Don't cover it up. If you cover up your sin, it will not be well with you. I'm not cursing you. That's the Bible. So stop hiding your sins. Expose your sins, and God will forgive you. So much that if you ask anything from God, He will give you. God didn't want you to go from pole to post. He wants to make you uh, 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 a priest. He wants to make you a priest. He wants to send you on errands. And He wants you to deliver that message to everybody. I want to read, as my time is going very fast. I want to read the book of 1 Peter chapter 1. I am reading verse 22. Seeing ye have purified your souls in obeying the truth through the Spirit unto unfeigned love of the brethren. See that ye love one another with a pure heart, fervently. Don't mock your friend. Don't mock him. Shebi I be one, no give him that cloth he's wearing. Thank God for you. If you mock him, you have gained what you have done. You have received the reward of loving him, not from God, but from mocking him. Love your brother very well. Love your sister very well. Love your wife, your children, your family members. Love them deeply. Love everyone. Tomorrow is Sunday now. You'll be going to the local assembly where you worship. Thank God for where you worship. Show love to them there. Show them love. Don't show them pride. Come and see my shoe. I bought the pair for 1 million naira. Thank God for you. Nobody said it's bad. But that has nothing to do with the love God is calling you into. Love thy neighbor. Love God. Love everyone. Then your multitude of sins, God will cover it. You are not a sinner again. You can see. It is simple. All I've been telling you since this 24 or 25 days ago is I want you to touch the throne of grace yourself. I don't want you to go by anybody. Mi fẹ́ kẹ́nìkan máa fi ọlá ẹnìkejì mi. Olú àlùfáà lọ́lọ́run ṣèwọ náà ènìyàn ọ̀tọ̀. Ṣùgbọ́n nínú ìfẹ́ ló ti rí yẹn gbà o. Nínú fífẹ́ ọmọnìkejì rẹ, nínú fífẹ́ arákùnrin rẹ, nínú ṣíṣoore fún gbogbo ènìyàn. Ìwé Gàlátíà orí 6 ẹsẹ̀ 9 àti 10 yẹn ti ẹ̀kọ́ wa ní nǹkan kan. Ó ní bí a ti ń ní orí ọ̀fẹ́, ó ní ẹ jẹ́ ká máa ṣoore fún gbogbo ènìyàn. Ó wá ní pàápàá jùlọ àwọn aráalé ìgbàgbọ́. Tí ẹ lọ múnú èèyàn kan dùn lónìí, go and make somebody happy. Fi ṣe yastic ẹ láti rí pé you make somebody happy in one day. Make somebody happy every day. Even if it is God bless you, maybe you pray for him. Keep praying for him.
You pray for Nigeria too. Yes, this is our Jerusalem. Pray for Nigeria too. Let's make sure that we do good to all men, showing them love when they are downcasted. Hey, sorry, what's wrong? I've not eaten since 3 days ago now, and I don't even have hope of what to eat and where it will come from. Okay, don't worry, let us pray. And not ordinary, not dry prayer, not just let us pray and you go. You will dip your hands into your pocket and give him something that will sustain him for that day. Tomorrow, God will provide another person who will give him food. Yes, God will provide another person. Might be you again, of course. Might be you. Might be anybody. And God will see you through, my brother. I want you to embrace love. That is one of the names of God. God wants us to love one another. He wants us to love one another. So love your neighbor. Love your brother. Love your sister. Love your family. Love everyone. Don't say, if I show them love now, they will go to Babalawo and make me to fall. Leave that one alone. Leave it to God. God commanded you, love one another. So go on and do it. Let God take care of that Babalawo case. It is none of your business. Yes, now. Nínú Bíbélì Yorùbá kan mo ti ka ọ̀rọ̀ yìí. Ó ní èmi ó fún un ní àlàáfíà pípé ọkàn ẹni tó sinmi lé mi. God will give you perfect peace if you rest your life on Him. Rest your life on God. Sinmi lé. And God will see you through. You see, God is a wonderful Father, or whatever name you call Him in your own area. God is so wonderful. He loves us so much. He doesn't leave us alone. He doesn't leave us alone. So extend that love to another person. Love another person as God loves you. And as you do that, all your sins shall be forgiven you, and you shall no longer be a sinner. Yes, God will cover all your multitude of sins. Your multitude of sins shall be forgiven and covered, and you are no longer a sinner. Then you can touch the throne of grace and request for anything from God, and God will do it. As you do that, I pray that all your prayer requests shall be granted in Jesus' name. And all you need God to do for you, He will do in the name of Jesus. Thank you, Daddy, for I pray in Jesus' name. Amen. Amen. Amen.